thank God for today. A dúpẹ́ fún ọjọ́ tòní. A ń sọ nípa kíkọ́ wa bí a ti ń gbàdúrà. We are talking about teaching us how to A lè pray. jẹ́ kó yé wa pé tí a bá kọ́ wa bọ́ ti ń gbàdúrà. And we let us know that if we are not taught how to pray, Ó ṣeé ṣe kí èèyàn gbàgbà dànù àdúrà. it's made possible that we pray. Bíbélì jẹ́ kó yé wa wípé The Bible let us know lára ìdí tí àdúrà kì í ṣe é gbà. the reason why prayer are not Òun tí answered. wọ́n bá ń ṣe ìbéèrè ìbéèrè. It is when we ask wrong Àwọn ọmọ yìí jẹ́ kó questions. yé wa wípé The disciples let us a ní láti understand kọ́ bí a ti ń gbàdúrà. that we need to learn how to A pray. dẹ̀ ṣàlàyé fún wa. And we want to let us A ó máa sọ understand. oríṣiríṣi àdúrà tó wà. We talk about different kinds of A máa sọ àwọn prayers. ẹ̀rí tí a ti gbọ́ nípa Talk àdúrà. about testimony we have A ó in máa sọ nípa prayer. àwọn nǹkan tó máa ń dí àdúrà lọ́wọ́. Talk about things that hinder A ó máa prayer. sọ nípa nǹkan tó máa ń yá àdúrà lára láti gbà. We'll be talking about things that will make A ó our máa prayers sọ to be ọgbọ́n answered. tó wà nínú kí èèyàn máa dúró de Olúwa. Wisdom that is in waiting upon the Lord. À á sọ nípa ìlànà tí Jésù ṣe fún wa nípa àdúrà gbígbà. We'll talk about the ways Jesus is making Àwọn us módẹ́lì tí pray. Jésù gbélé fún wa nípa láti máa wò. The model Jesus has laid Ìfẹ́ pé down tí a bá ń for fọ̀lọ́ us àwọn ìlànà yìí, that will let us know that when we follow these ways, a máa rí èsì àdúrà wa we kíákíá. will see the answers of our prayer. Bàbá wo ní wo Luke chapter 4 verse 1 In to Luke chapter 11 verse 1 to 2. Luke 11 verse 1 to Ó 2. yé wa ó kọ́ wa pé ó ní bó ṣe ń gbàdúrà ń bẹ̀. Let us know that there is a way to pray. 1 Timothy chapter 2 verse 1 to 5. 1 Timothy 2 verse 1 to Ó 5 kọ́ wa bí ó sọ fún wa pé àwọn ìlànà tí a ní láti gbàdúrà. teach us the ways to pray. 1 Thessalonians chapter 5 verse 25. 1 Thessalonians 5 verse Ìyẹn náà sọ fún wa nípa 25 pé dandan fún wa láti máa gbàdúrà. is telling us the importance of Àlẹ́ prayer. ṣàlàyé fún wa pé àwọn ìlànà tí Jésù gbé sílẹ̀ fún wa láti máa And we gbàdúrà. explain the way Jesus has laid down for us to Jésù pray. kọ́ wa pé a ní láti máa ṣe ìṣọ́òru. Jesus teach us how to pray. Nínú Luke chapter 6 verse 12 to 13. In Luke 6 verse 12 Kó to tó di pé Jésù 13. lọ yan àwọn èèyàn méjìlá. Before Jesus chooses 12 Ó lọ gba disciples, àdúrà ó ṣe ìṣọ́òru. he prayed and Nínú did Matthew vigil. 26 verse 40 to 46. Matthew 26 verse 40. Nígbà tí Jésù tó fẹ́ lọ sí orí àgbélébù, When Jesus is going to the ó lọ gbàdúrà cross, ní Gẹ́símánì. he went to pray in Níbi the tó sọ pé Gethsemane, oògùn ààrẹ dàbí ìró ẹ̀jẹ̀. where we were told that Èyí his jẹ́ kó yé sweat wa is wípé like a blood. àdúrà gbígbà ṣe pàtàkì fún wa. This is letting us know that praying Ká is tó gbé important. ìgbésẹ̀ pàtàkì kan, Before we take any a ní important láti gba step, àdúrà dáadáa. we need to pray very Ìgbà tí wọ́n well. fẹ́ ṣe ìrìbọmi fún Jésù Olúwa, When Jesus wants to be ìṣe baptized, ló ń gbàdúrà. he was Nígbà tó praying. dẹ̀ gbà tí wọ́n dẹ̀ ṣe ìrìbọmi fún And tán, after the ìṣe baptism, ló ọ̀run ṣí fún. and the heaven was A ṣàlàyé opened, fún wa wípé we explained tó bá fẹ́ to ṣe us, wedding ni, if you want to do tó bá fẹ́ wedding, ṣe òkú ṣíṣe if ni, you want to do tó bá fẹ́ ṣe burial, anniversary if ni, you want to do tó bá fẹ́ ṣe anniversary, graduation if ni, you want to do tá graduation, bá ní àwọn any emergency kan, important thing, emergency you want to tá bá do, pété pé bóyá ìpè ìjáwèrè bí ọ̀rọ̀ hospital dé, any important thing that you are bóyá called ọ̀rọ̀ ilé ẹjọ́ dé, for about àwọn kan wọ̀nyí máa ń hospital, ṣẹlẹ̀ sí ènìyàn. and these things happen to us. Ọ̀pọ̀lọpọ̀ a máa ń retí ẹ̀, Many of us expect it. èmi à kì í retí ẹ̀, Many of us do not ṣùgbọ́n kò sí expect bó ṣe lè so, wù kó jẹ́. but there's no how it Àdúrà ṣe is. pàtàkì fún wa láti máa Prayer ṣe. is important for us A to tún ní do. àwọn àkókò kan We also have some tó máa time ń béèrè kan lọ́wọ́ wa, that has something from àwọn tó us. máa ń dìmáàdì ayé wa gan. It demands something from our Títí tí lives. Jésù lọ ṣe iṣẹ́ ìránṣẹ́, Before Jesus go for ó lọ his gbàdúrà ministry, 40 days and 40 he nights. went up to pray 40 days and 40 nights. Matthew chapter 4 verse 1 and 2. Matthew 4 verse 1 Ó and jẹ́ kó yẹ wá pé 2 Jésù says, lọ sí kàkà Matthew 4 1 and 2. Matthew chapter 4 verse 1 Ó and lọ 2. gbàdúrà 40 days and 40 nights. Let us know that Jesus go and pray 40 days and Iṣẹ́ ìránṣẹ́ tí 40 Jésù nights Olúwa ṣe, before he collected èyí his tó la àgbáyé ministry já, that make the tó wà láti jọ́ liberate títí the títí world, tí and he kò still in dédé this bẹ́ world sínú ẹ̀. today. He did not just drop Ó fi into àwẹ̀ it. àtàdúrà ṣáájú ẹ̀. He prayed and fasted about Tèmi àti it. ẹnu bá fẹ́ ṣe ìgbéyàwó, If you want to do any occasion like kọ́kọ́ wedding, gbàdúrà sí i. pray first. Tó bá wà nínú oyún, When you are pregnant, gbàdúrà dáadáa. pray about it. Tó bá fẹ́ lọ sí àdúgbò kan bí ó fẹ́ lọ máa gbé bẹ̀, When you want to go and live in any Gbàdúrà surrounding dáadáa. neighborhood, pray about àti bí ó it. fẹ́ lọ sí ìlú òyìnbó ni, Or you want to travel àbí ó fẹ́ lọ abroad, sí ìlú òdì kejì, or you want to go to Gbàdúrà the other dáadáa. country, pray. àbí ó ṣẹ̀ṣẹ̀ gba iṣẹ́ Or tuntun, you just collected a àbí ẹ̀ṣẹ̀ contract, gbéṣẹ́ kan fún a ẹni, new àbí job, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ or ni. you just want to start a new Gbàdúrà job, dáadáa. pray very well Àdúrà before gbígbà you ní do it. láti jẹ́ bí kápẹ́tì tá a fi ń tẹ́lẹ̀. Prayer should be like carpet that we lay on Láì our gba back. àdúrà dáadáa, Without ó praying ṣe ṣe very kéèyàn well, kọsẹ̀. it may let us to be Ẹ já wo mislead. Matthew 4 1 and 2. Matthew 4 verse 1 and 2 says, Then was Jesus led up by the Spirit Ẹ̀mí mímọ́ darí into Jésù the lọ sí aginjù. wilderness to be tempted of the Èṣù devil. lọ ń dán wò ń bẹ̀. And when he had fasted Nígbà tó 40 dẹ̀ days gba àwẹ̀ fún 40 days and and 40 40 nights. nights, Ṣé ní he was bẹ́yẹn? afterward So, and hungered. àdúrà gbígbà ṣe pàtàkì. Prayer is very Lénìí, important. Today, A fẹ́ sọ fún wa pé ká tó gbé ìgbésẹ̀ kankan, we want to let us know that before you take any ká step, tó ṣe ìpinnu kankan, before you do any a ní decision, láti gbàdúrà you dáadáa. need to pray. Ẹ wo Luke chapter 6 verse In 12. Luke chapter 6 verse 12, Luke chapter 6 verse 12. Luke chapter 6 verse Ó sọ fún wa pé 12 Jésù says, fi gbogbo òru gbàdúrà. tell us that Jesus prayed Ó throughout tó the di pé night bóyá bẹ̀rẹ̀ sí lọ yan àwọn ọmọ ẹ̀yìn. before he chose his own Ọ̀pọ̀lọpọ̀ èrò ló wà disciples. lẹ́yìn Jésù. Many people, many Ṣùgbọ́n kò ń crowd ṣe are gbogbo wọn at ló the yẹ back fún of iṣẹ́ Jesus, ìránṣẹ́. but not all of them
them are Nínú here ayé for the wa, work of the Lord. In our life, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà ń bẹ̀, many people are ṣùgbọ́n kò there, ń ṣe gbogbo wọn ló yẹ fún un tá a but fẹ́ kí not wọ́n ṣe. all of them are qualified for Luke what chapter you 6 want verse to do. 12. Luke chapter 6 verse 12. Yes. And it came to pass Ó sì ṣe in those days ní ọjọ́ náà, that he went out ó into a lọ mountain sí orí òkè to pray láti lọ gbàdúrà. and continue all Ó dẹ̀ night fi gbogbo òru gbà á. in praying to Ẹni nígbà God. tó gbàdúrà sí Ọlọ́run. So ohun tó ṣe tán yẹn, What he finished, ó wá padà wá. he came Ó wá back. wo gbogbo àwọn tó wà lẹ́yìn. He looked at Ó wá the yàn wọ́n back lẹ́yọ and kọ̀ọ̀kan. chose them one by Nínú one. àdúrà yẹn ló ti mọ ẹni tó yẹ kó òun mú. It was through prayer that he know whom to Àtẹni tí ò yẹ choose. kó mú. And those he Tí o should fẹ́ not fẹ́ choose. ọkọ, If you want to marry, tí o fẹ́ fẹ́ yàwó, husband or rí i wife, pé o gbàdúrà sí. make sure you pray about O it. fẹ́ wo àwọn tó máa bẹ́ẹ̀ ṣiṣẹ́. If you want to look for those O that fẹ́ will gbọ́ ọmọ work ọ̀dọ̀. with you, Ẹni tó jọ máa dòwò pọ̀. those who Ẹni tó máa fi ṣe serve òṣìṣẹ́. together, those who Ẹni tó fẹ́ gba that will be PA. your worker, those that Ẹni tó will fẹ́ be gba your secretary. PA, your Ẹni tó fẹ́ secretary, gba agency. your Ẹni tó fẹ́ gba agents, spokesman. all your spokesman. Ẹ gbàdúrà sí Pray dáadáa. about it. Ìwọ tó ibo ló fẹ́ gbé? Where do you want to live? Àdúgbò wo ló fẹ́ gbé? Which surrounding? Èkó ni, Which neighbor? àbí Ìbàdàn Lagos, ni, Ibadan, ìlú òyìnbó ni, abroad, ilẹ̀ Haúsá ni, ilẹ̀ Ìgbò ni, in the north, ilẹ̀ in the Ghana south, ni, in Ghana, ibikíbi tó bá fẹ́ gbé, anywhere you want to gbàdúrà sí live. dáadáa. Pray about Jẹ́ it. kí èsì àdúrà jẹ́ kí èsì jáde nínú àdúrà Let there be response in the kó prayer o you tó are mọ praying. ìgbésẹ̀ tó máa gbé lọ. Before you know the step Má you gbàdúrà want kó to tó take. lọ ṣe, má sọ pé tó bá ṣe tó wà máa gbàdúrà sí i. Don't do it before praying. Wà á kọ́kọ́ gbàdúrà, Pray before wà á rí doing ọ̀nà it. àbáyọ nínú So àdúrà, you will see the way wà á wá lọ forward. nínú ọ̀nà láti lọ mú. Then you now go and take Iṣẹ́ wo it. ló fẹ́ ṣe gan? What are the work you want Rí to dájú kó do? gbàdúrà sí Pray dáadáa. about your work. Ǹjẹ́ o ń wá ojú Ọlọ́run fún ọgbọ́n? Are you looking for the face of the O Lord wá ojú for Ọlọ́run fún wisdom, ìtọ́ni? for direction? Gbàdúrà dáadáa. Pray about it. Àdúrà gbígbà Praying, ó máa ń ràn yàn lọ́wọ́. it helps Ó máa ń jẹ́ us. kẹ́mi mímọ́ dá sí ọ̀rọ̀ yìí. It makes the Holy Ó máa ń jẹ́ Spirit kọ́lọ́run kó tú àṣírí fún to yàn. expose Ó things máa ń jẹ́ kí ohun to us. téèyàn ò mọ̀ tẹ́lẹ̀ kéèyàn bẹ̀rẹ̀ sí ní What máa you mọ̀. don't know, it will make us Ó máa ń jẹ́ kí to ohun know téèyàn ò rí tẹ́lẹ̀ kéèyàn bẹ̀rẹ̀ it. sí ní What máa you rí. do not see will make it Ó to máa ń see. ṣàlàyé fún yàn tó pamọ́ sí kọ̀kọ̀. Prayer explain what is hidden. Kì í jẹ́ kí Sátánì kó yàn yàn jẹ. It does not allow Kì í Satan jẹ́ to kéèyàn deceive kọsẹ̀. you. It does not allow you to mislead. Àdúrà gbígbà ńgbà míì. Praying is very important. Nígbà míì, In ó sometimes máa gbà pé kó o lọ farasin. it will make you to Ó go dá pè and ní go to prayer some- retreat. like prayer Jẹ́ retreat. pé wàá fi gbogbo nǹkan sílẹ̀. You just abandon everything. Ìwà nìkan á wá ojú Olúwa lọ. Only you will be seeking the face Ẹ of bá wo the Luke Lord. chapter 5 verse In 16. Luke chapter 5 verse 16. Luke 5:16. Luke 5 verse 16. Yes. And he withdrew Wọ́n ní himself Jésù Olúwa ya ara ẹ̀ sọ́tọ̀. into the Ó lọ wilderness sí aginjù. and prayed. Òun nìkan. So, mo sọ fún wa nípa àwọn ìlànà tí Jésù fi gbàdúrà We pé are pé àlè telling kẹ́kọ̀ọ́ lára ẹ̀. us about the ways Jesus used to pray that we can Tó bá fẹ́ lọ learn from it. àdúrà àkókò kan wà tó kó máa gbàdúrà pẹ̀lú àwọn There ènìyàn. are some period that you have to Ṣùgbọ́n pray àkókò with kan people. wà tó pé ìwọ nìkan ló There máa are some gbàdúrà. people that you have to pray O by ní láti yourself. ya ara ẹ̀ You sọ́tọ̀. have to separate O ní láti fi yourself. gbogbo nǹkan tó ń ṣe sílẹ̀. Withdraw everything you are O doing. gbọ́dọ̀ gbé láptọ̀pù ẹ dání. You must not take your O gbọ́dọ̀ laptop gbé with fóònù ẹ dání. you. Your phone must Ìwọ not be with you. nìkan Only you and ló your máa lọ God síbẹ̀. that will face the Bóyá o prayer fẹ́ plan. lọ bá Ọlọ́run bá Or Ọlọ́run. you want to O talk fẹ́ to lọ wá ojú God. Ọlọ́run lórí You ìkọ̀ọ̀kan. want to see the face of Àbí o the tẹ̀ Lord. fẹ́ tún agbára ẹ ṣe. Or you want to renew your Níbi power. o tẹ̀ ti ṣiṣẹ́ tí o fẹ́ kọ́lọ́run kó tún fún ẹ kó tún fi atẹ́gùn ẹ̀mí sí ẹ lára. You have worked and you want God to renew your Àbí spirit. ẹ rántí ọjọ́ tí Jákọ́bù tó lọ gbàdúrà lóru nígbà tó fẹ́ lọ pàdé ẹ̀gbọ́n ẹ̀. When Jacob wants to go and meet Wọ́n his ló kó brother, gbogbo he ìyàwó àwọn prayed ọjọ́ alone rìn. in the night. Ó wá lé gbogbo wọn kúrò ńbẹ̀. Ó nìkan wá kọjá odò abandoned Jábọ́kì. his family, wives and children. Nígbà tá a lọ sí Jerusalem wọ́n Then fi he bẹ̀yàn mú wa. passed to the river. Ó wá gba Jábọ́kì kọjá. He passed across Òun Jacob, nìkan him alone, wọ́n ló wá bẹ̀rẹ̀ sí ní bá ìjàkadì pẹ̀lú and he Olúwa. started praying. Ó gbàdúrà títí nígbà tó máa fi yá Olúwa yí orúkọ mi padà. He prayed unto him, saying Olúwa, that Jesus changed my name, Òkú fún mi tòótọ́. that God should Ibẹ̀ lọ bless ti him. change orúkọ ẹ̀. That is where Jacob Ibẹ̀ name lọ was sí ló ti changed. lójú rere Olúwa. That was where he see Lẹ́yìn the face ìgbà of the yẹn, Lord. Àti After ọ̀gá that, ẹ̀ o him and tó his sá lọ lọ́dẹ̀ brother àti ẹ̀gbọ́n ẹ̀ tó fẹ́ lọ bá and the brother he wants to gbogbo go wọn and ṣojú meet, rere sí. all of them was Àdúrà gbígbà praying. ó máa ń gba àkókò tí wọ́n máa ṣe retreat. It will have a time that Jésù only you Olúwa, will have a Luke chapter 5 verse 16 wọn ló lọ sínú àjèjì òun nìkan Luke 5, olùdá 16 gbàdúrà. told us that Jesus redeemed Kì í ṣe himself to gbogbo the ìgbà náà ló mountain máa to fara pray. hàn. Not every time you will Kì í ṣe gbogbo ìgbà náà ló máa gbàdúrà pẹ̀lú Not àwọn every ènìyàn. time you pray with people. Ààyè àdúrà pẹ̀lú àwọn ènìyàn wà. Praying with people, Ṣùgbọ́n àdúrà àti ẹnìkan praying with alone. ó wà. We are praying alone Èyí with tó yẹ kó máa yourself. ṣe ẹ́ láǹfààní. That will give you Ọlọ́run á ràn wá benefit. lọ́wọ́. God will help us in Jesus' Àdúrà name. gbígbà ṣe pàtàkì o. Praying is very important. Wá ààyè dáadáa. Look for a Nínú time ọjọ́ méje, in 7 days. o ò gbọ́dọ̀ sọ pé ò ráyè. Don't say that you don't Nínú have ọjọ́ time. kan, In nínú a day, 24 hours in wà lọ́jọ́ 24 kan, o ò hours. gbọ́dọ̀ sọ pé ò ráyè. Don't say that you don't have a time to pray. Àdúrà dàbí ohun tá à ń mí ni. Prayer is like what we Ó dàbí what we oúnjẹ tá à ń jẹ ni. eat. It's like the food we eat. Jésù ní ká máa gbàdúrà nígbà gbogbo Jesus said we láì should ṣàárẹ̀. pray at all time. Kò sọ pé ká má ṣiṣẹ́.
pray without kò ní ká má ceasing. sùn, He did not tell kò us ní we ká má should not. ṣojúṣe wa sí He did ẹbí, not say we should not. He ṣùgbọ́n did a ní not say láti we should wá not pray ààyè our fún but we Ọlọ́run need to have a time for kó máa God. ràn wá lọ́wọ́. It will help Ìdàgbàsókè us. ẹ̀mí wa It will help our ó dá spiritual lórí life. àdúrà tá à ń gbà. Our spiritual Ọlọ́run á life ràn wá comes lọ́wọ́. about prayer. A máa God will help tẹ̀síwájú ní us. ọ̀la. We will continue A ṣàlàyé fún tomorrow. apá à ń lọ sórí òkè ní June 11, 12. We talked to June us that we 11 are to going to 15. mountain June 11 to 15. So a máa gbé mọ́tò sí Kòròdú. There is bus in Àgbékòrò sí Ikorodu, RCC camp bus in ní Kapasi. RCCG camp, Àgbékan sí Yànà Pájà. bus in Àgbékan sí Anapaja, Ọ̀rẹ́gùn. bus in Ẹ pè wá. Irebu. Kó Call kẹ́lẹ́ us sọ bí on tẹ́ ẹ the fẹ́ dúró number sí ní gbogbo so ẹ̀. you can Ó tell bá us lè where you rọrùn are fún going wa. to stay. Ọlọ́run á ràn wá lọ́wọ́. God will help us in Ọlọ́run á máa tì Jesus' wá name. lẹ́yìn. God will Àtúnmọ̀ pé orí òkè area yẹn, àwọn pẹ̀bẹ̀ ní Àkànràn ní area Akíkẹ́ni, orí òkè Akíkẹ́ni. We say that mountain is Orí òkè around Akíkẹ́ni ò fàyè gbà kí Akíkẹ́ni. It's obìnrin wọlé, Akíkẹ́ni mountain. ṣùgbọ́n orí òkè tó wà ẹgbẹ́ ẹ̀ ló wà, wọn ò jìnnà síra The wọn. mountain we Ìyẹn are fàyè gbà going is beside kí that ọkùnrin place. àti obìnrin kó ṣe ìbẹ̀ láti lọ. It allows men and Ọlọ́run women ní ká lọ ká lọ together. lórí ọjọ́ mẹ́ta It's gbáko. God that said we should go and use 3 days there. Àdúrà la fẹ́ lọ gbà ń bẹ̀. We want to go and pray Àdúrà wa lè there. máa ṣe ìtẹ́wọ́gbà. Our prayer will be answered Lára in Jesus' ọ̀nà name. ọ̀nà àbáyọ àdúrà A way forward òun ní kí ọmọ gbàdúrà lórí òkè. is to pray on the Our mountain. number wa ni 080 080 34 34 34 34 74 68 68 080 080 34 34 34 34 74 74 68. 68. Àwọn àtẹ̀síwájú ní ọ̀la. We will continue tomorrow.